Hey, my name is James. You're welcome to Dr. Omo Odo Agba TV. If you're the first time you're joining this channel, kindly subscribe to this channel and share it to your friends and family. Don't forget to press like button and comment. Dr. Omo Odo Agba, he will give and you confirm spiritual works. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Elaboru, elaboye. Alleluia. Ima mai na Dr. Omo Odo Agba. Boki enyi eniyan mi eku ojo meta Eledumare Oba ko ni fi oko kan wa sile Mojuba akoda aye Mojuba seda orun Mojuba lowo Eledumare Oba to na kokoro aye lowo Mojuba gbogbo eyin awuru sasa Eledumare gbele aye lowo Mojuba lowo Olubike eyi to ko ja ewe Mojuba lowo San Bike eyi to ko wagbo Mojuba lowo baba mi rai mi osu olale Mojuba Aye eniyan mi e ku ojo meta o. Eh mo ti mu ise sile o ti pe o ti won bi ojo merin si marun sisin. Eyi ti mo fi calendar ta mo kan fi ye siri owo ni. Eh mo kan ba yen mo kan ba fi ye siri owo le ti mo fi calendar ta ni. Sugba bayi a mo ti seto lati a ma fun ni awon ise. Aloko ojo kan pada. Eyin eniyan mi mo ba yin mu ise kan wa ni oni ta mo si Ogun Ijakadi. Ogun Ijakadi opolopo ni yan mo so wipe si dadan ni kiyan se Ijakadi pe aye wo lo nja mo iwo lo fe ja eyan ti o gbeja ko loju agbeja ko loju iyan tan nikan ti o to abo tu o ni lo koko igbaju fun o to gba oni ese to ko wa mko wa kawo jogbera ko mo woran ko fi lu ti e baje apo eyin o bojumu iyin o bojumu rara o ka je alasan ni o ka je yalasan wa kan lu olasan ni ko mo ni Ijakadi o da Ijakadi o da eyin eniyan mi Ijakadi ti o ba yin mu wa loni kiyan pe igba ko gbe 100 ko face yin ko ba yin ja oba da ni wa yin gbo won o le ri yin lu eyin gangan le o lu won ka ku 100 ka face yin eyin le mu eyin won balẹ te lu won Oba die se oba de patan mi o mu ise ye kale lati mo fi se jagidi jagan afi mo fi da igbororu mo mu wa lati fi koya ni lati fi koya ara wa ni pa se mo wi pe ile aye ta wa yi nkan kekere a mo fi ose yi yan gba miran omo ti o to yin ko wa lo lu yin opolopo lemiran yoruba mo ko wi pe bọmọdé bá ṣègùn Ijakadi ẹgbẹ ni fi náà ayé john leléyìí kì í ṣèṣin mọ bọmọdé bá ṣiṣẹ bọmọdé bá Ijakadi tó bá ṣe Ogun Ijakadi àna àgbàlagbà ẹgbẹ ọkọ ni fi náà original rọlẹ yun tó bá ní Ijakadi ni tó bá ju ọlọ tó bá ọwá rí ìlú tí ò sí nǹkan kan ìyẹn àwọn owó yẹ ìmọ tí àwọn bàbá wa ti tọ́ fi payẹ yóò wọ́n kàn pa tiẹn náà níná yẹn kàn fi dẹrù bọmọdé ni. Kò rí bẹ́ẹ̀ níbi tògùn. Ẹyẹ ènìyàn mi mo fẹ́ ká ṣe iṣẹ́ yìí kẹjẹ ká ṣe sí ara wa. Kíyàn pin 100 kíyàn fèsì yín láti fẹ́ bá yín jà àwọn ò lè rí yín náà èyí mo sọ bẹ́ẹ̀ fún yín. Kí lè bá mi ọ̀rẹ́ bá mi wá alákàn odidi kan tó di ààyè alákàn. Ẹ bá mi kán ẹ̀ pé alákàn ó ní ẹ̀mú méjì tó rí báyìí. Ẹ bá mi kán ẹ̀mú alákọ̀ọ́kọ́. Ẹ bá mi kán ẹ̀mú ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀ Ẹ bá mi kan ẹsẹ̀ méjì lápá ọ̀tún rẹ̀ ẹ bá mi kan ẹsẹ̀ méjì náà ní apá òsì rẹ̀ ẹ̀pá lákàn ó ní ojú tó gùn gbọrọgbọrọ méjì ẹ bá mi yọ ojú ẹ̀ méjèèjì. Ẹ bá mi lọ wá àwọn irun ẹ̀yin olóńgbò àbẹ́ irun awo olóńgbò bọ̀dọ̀kọ́ni kó jẹ́ ẹ̀yìn rẹ̀ ẹ jẹ́ ká mú ẹ jẹ́ ká bu díẹ̀ níbẹ̀ ayé lọ rà á ẹ jẹ́ ká kó sínú ìsàn papọ̀ mórídìí atari kẹ jẹ́ ká jó papọ̀ tábà ti jó papọ̀ ẹ jẹ́ ká lọ lúbúlúbú ẹ jẹ́ ká síngbẹ́rẹ́ mẹ́ta. Síbi iwájú orí wa báyìí ẹ jẹ ká síngbẹrẹ mẹta síbi ọgọrùn ọwọ wa báyìí ọwọ ọtún àti tòsí ẹ jẹ ká wá síngbẹrẹ mẹta síbi ẹsẹ wa náà méjèèjì mo fi ọba dániwáyé búra Ijakadi kò sí èdè ènìyàn tí ó bá wa jà tí ó rí wa náà. Ìyá ọmọ yìí náà dọmọ ìmọ̀ ọmọ yìí náà dọ́kítọ́ ọmọ ọdún àgbà a ti bẹ̀rẹ̀ ká ti máa fi ṣẹ́ kalẹ̀ padà báyìí a lọ sinmi díẹ̀ ni àwọn ti pèsè pọ̀ lọ́wọ́ wa díẹ̀ ló fà á. Ẹyẹ ènìyàn mi mo kí yín púpọ̀ Eledumare Oba òní fi wá sílẹ̀ o ẹ láìkì iṣẹ́ yìí ẹ bá mi ṣí ààrẹ sí àwọn ènìyàn
e ba mi share si awon eniyan e ba mi share e ba mi share si awon eniyan be si ni e comment sabe comment yo mo lo mo tun pada bo odigba kan na.